Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ́ wá. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ́ wá. Ọmọ Ẹ̀gbá ló lolúmọ. Ìbálòdé tó níyó. Àmọ́ pé àǹgẹ̀wì mo tún ti dé gẹ́gẹ́ bí ṣe rí. Àmọ́ pé àǹgẹ̀wì lèmi ń jẹ́ ọmọ àrùngbòjò lọ́wọ́ ogun. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ ẹ̀ta. Mo dé torí ọmọ ọlọ́jọ́ bí tòní. Kùnrin Abíọ́dún Abọ́lájí ti ń ṣọjọ́ òbí lónìí. Mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé. Mo ní kó dàgbà kó tàlàgbà kó má fọjọ́ ọlọ́jọ́ lọ lágbára Elédùmarè ò ní kánjú kú. Ìyáàfin Abíọ́dún o, ọdọọdún làwọn ògbó o. Ṣé bí ọdọọdún lẹwà ń wà o, ọdọọdún làwọn máa rí ẹ lágbára Elédùmarè ọba. O mà ní bẹ́kún sùn o, ní bẹ́kún jí ìṣẹ̀dá rẹ̀ o máa nígbà bọ́dé o. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ yí mẹ́nu gbọ́ àrẹwà lóbìnrin ni a fi gbogbo ọjọ́ dára bí ẹ̀gbìn. Mo ní o máa ń gbóhùn ẹnu mi. Ọmọ wọn lẹ́gbàá aláké máa ń gbọ́ o. Ìkèkú níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ó kú ọdún ó sì kú àṣeyẹ òní o. Ikú ló ń bẹ lọ́nà àyàgò fún ẹ, àrùn ní bẹ lọ́nà àyàgò. Mo ní lágbára Elédùmarè ò ní kánjú kú. Ó ní pòfo ó ní mòfo lágbára Elédùmarè ọba. Ó máa ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí. Ìṣẹ̀dá rẹ̀ ó máa ní gbàbọ̀dé ó lágbára Elédùmarè ọba dání wáyé. Ìyáàfin Abíọ́dún o, n kì í ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀ Ìkèkú nílé o. Ọmọlé Adékúnlé mo ní o máa ń gbóhùn ẹnu mi. Ìlà ọmọ oníta ọmọ inú mú jábẹ́ lọ. Kékeré ìníta abẹ ni àgbà ìníta abẹ ní ṣe àgbà ìníta ìdání. Ọ̀yúnnú ṣẹ́rẹ́ tòun sì kó tí ń lọ́ máa wẹnu kún jẹ. Ọmọ arẹ́kùwẹ̀ bí òjò ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ò rò bí rí. Ẹ̀yin lọmọ Ayákúnlé títí. Ọmọ ọba Adékúnlé mo ní o máa ń gbọ́ dídùn ẹnu mi. Ọmọ Amúlétolúmọ ni wọ́n ń korí kí àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ìlà ọmọ Alákéjọ bí o. Ọmọ Erinjògbọ́n ńlá ni wọ́n ń korí kí àwọn bàbá rẹ̀. Ọmọ Akin ò gbọ́dọ̀ ṣojo o. Ṣé bẹ́yìn lọmọ Akin ò gbọ́dọ̀ ṣojo nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Abọ́lájí mo ní o máa ń gbọ́ dídùn ẹnu mi. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa bá wọn ṣe. Ọmọ wọn lẹ́gbàá aláké mo ní o máa dákọ̀jọ̀kọ̀jọ̀. Ó ní mòfo ó ní pòfo lágbára Elédùmarè ọba dání ìwáyé. Ó mà ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí ìṣẹ̀dá rẹ̀ ó mà ní gbàbọ̀dé o. Ó ti ṣọdún èyí náà wá ṣe tẹ̀mí sí lágbára Elédùmarè ò ní rámáyé. Bàbá mi àìjí Kọ́lámilékan ẹgbẹ́ náà yẹn ló ní kí ẹ ló ní sà ẹ́. Ó ní bẹ́ẹ̀ délé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Àṣeyí ṣàwọn ọdún ayọ̀ ló sì máa bá wọn ṣe lágbára Elédùmarè ọba.